Oríṣiríṣi láti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nù yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni naming ceremony ẹlòmíì photographer yìí ti jẹun lọ sórí bíi tẹ́dẹ̀. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nù yín gan ẹ ṣe birthday rí. Nítorí you dey do àròrò. Stinginess of paying a good photographer. Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́. Have you heard of Opsi Imagery Studios? Àwọn ilé ìṣe babalá photography and they snap good photos. Wo bí for your naming ceremony, birthday ceremony, wedding or burial ceremony. Contact Opsi Imagery Studios. You can send them a DM at Opsi_imagery or you can locate them near Washington DC. And they are available to travel in any state in the USA. Ẹ wá gbọ́, you can put a call through to them on this number 120-2413-0750. Ìbàrẹ̀ Olódùmarè, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba tó mú wa lọ lọ́sẹ̀ tó kọjá tẹ́ tó mú wa padà sórí ètò ìgbàlódé lọ́sẹ̀ yìí. A dúpẹ́, a fi ọpẹ́ àtìyìn forúkọ yín. Orúkọ mi kò yí padà, èmi Juliana Olúwafúnmiláyọ̀, ọmọ bíbí ilé Dáúdù, aya wọn nílé Ọ̀ṣọ́ràyìn. Èmi lọmọ amúdàgboyè, ọmọ amúkẹ̀tẹ̀ pọ̀pálé, èmi lọmọ dúdú lẹ́gbọ̀n pupa làbúrò. Ẹ̀yin tèmi lórí ètò yìí lénìí gọ́ngọ́ máa sọ kútúkú àwù. Sórí àlejò mi lórí ètò yìí lénìí olólùfẹ́ yín ni wọ́n, ẹni tẹ́ máa ń fẹ́ ni wọ́n, ẹni tó máa wù yín kẹ́ máa gbọ́ ohùn wọn gbogbo. Mo ti fẹ́ máa fún yín ní ìntò rárá, mo dákẹ́. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pe àlejò mi wọlé mo sórí ètò wa. Ìjókòó pé èdè ṣe tẹ́ àpò yín tẹ́jọ́ bó tiẹ̀ jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ajé ló sọ ọmọ rẹ̀ bí òkò àwọn náà kan. Ọlọ́run àdẹ̀jẹ́ àmà rí ṣe. Amen. Àmín. Ẹ bá mi dá ọkàn yín fáwọn ará ilé kan. Okay. If I say Ja, you say Z, another man say T, Jazzy T Shalom jẹ́. Okay, ẹ̀yin tèmi ní ti lé tó kó lọ́nà odò lọ́yìn òdì everywhere. Orúkọ mi ni Olúwatóyọ̀sí Ògúndélé tẹ́mọ̀ sí Jazzy T, your one and only. Mr. Jazzy T. Yes, ma'am. Orúkọ Jazzy T yẹn, ibo lórúkọ yẹn ti jáde? Okay, well, ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, mi ò bẹ̀rẹ̀ sí kọrin gbàrà tí mo bẹ̀rẹ̀. Mo máa ń play instrument and orú orin tí máa ń play jazz ni. So ìgbà tí mo wá gbọ́ pé okay, mo fẹ́ bẹ̀rẹ̀ sí kọrin, orúkọ mo lè fúnra mi o. Torí mo nífẹ̀ẹ́ jazz yẹn gan, mo fẹ́ kó kúrò ní sàkání mi rárá. Mo wá ní okay, tí yẹn lórúkọ mi Tóyọ̀sí. Jẹ́ kí n wá mú jazz yẹn mọ́ tí yẹn. Fi jọ papọ̀ ló fi jẹ́ Jazzy T. Ó dẹ̀ ṣe rẹ́gí. Àbí o. Ó ṣe rẹ́gí. Yes, ma'am. Mr. Shaking Edem lo Jazzy T. Jazzy T náà dàbẹ̀ mà. Báwo ni kékeré Jazzy T ṣe bẹ̀rẹ̀? Kékeré mi bá ní kí n máa sóògùn gan, àwọn jẹ́ ń gé kúrú rí àkókò wa àtàwọn olólùfẹ́ wa náà tó ń wò wá kọ́ lè gbádùn ẹ̀ lórí ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀n. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ní kékeré ó tough díẹ̀, ó le díẹ̀ nítorí ìdílé tí mo ti wá, ìdílé tó wà discipline gan ni. Bàbá tó dẹ̀ bí mi of blessed memory kò fi bẹ́ẹ̀ ní ó nífẹ̀ẹ́ music, ṣùgbọ́n music tí inú church ni wọ́n fẹ́ títà. So láti kékeré mi ìyẹn ni ó ràn mí lọ́wọ́ so much débi pé mo ní time fúnra mi láti study a lot of music other than kí n kàn máa káàkiri lọ máa play. Kékeré mi mo lọ sí school, tí bá ti dé máa gbé instrument, mo ṣáà nífẹ̀ẹ́ aago ni mo kọ́kọ́ máa ń lò káàkiri lórí church tí wọ́n bí mi sí, church Kérúbù ni. So aago tá máa fi ń gbàdúrà lé máa ṣáà máa lò káàkiri then ká tó wí ká tó fọ̀
urge that interest for music yẹn bẹ̀rẹ̀ sí ń dàgbà ní secondary school mi because ó ti tójọ́ díẹ̀ náà tí mo ti bẹ̀rẹ̀ sí ń ṣe ní secondary school èmi àtọ̀rẹ́ mi kan òun náà lè máa wò mí báyìí tó sì lórúkọ ẹ̀ àjọ wà ní the same class ní high school secondary school là ń pè ní Nàìjíríà náà bẹ́ẹ̀ni so mathematical set la máa tò èmi àti ẹ̀ a máa fi máa lo table máa lo gbogbo ẹ̀ ní break time gbogbo ọmọ school tó yẹ kó lọ jẹun wọ́n á máa wò wá èmi àti ẹ̀ ká ṣáà máa fọ̀rọ̀ gùn bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn ká dẹ̀ tó wí ká tó fọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run gbé wa débi tá a dé lọ́jọ́ tó ní. ẹ kọ́ bá mi kọ orin fáwọn ará ilé kọ́ gbọ́ orin. Jazzy T bọ̀bọ̀ gẹ́rẹ́dẹ́ tọmọdé tàgbà ẹ̀ tẹ́wọ́ gbàjọ́ ẹ má máa ń do ohun mi o àti ṣeré láti ọjọ́ Friday dé Saturday dé Sunday àwọn iṣẹ́ àlọ́ bẹ́ẹ̀ yìí tèmi ẹ olólùfẹ́ mi alóyin lòun gẹ́rẹ́dẹ́ tọmọdé tàgbà ẹ̀ tẹ́wọ́ gbàjọ́ àwọn tèmi ń pariwo wọ́n palantia wọ́n polongo wọ́n ní Jazzy T bọ̀bọ̀ ìlú yìí ti dùn jù ó ta lẹ́nu ó ta yẹ́rìyẹ́rì kò dẹ̀ ṣètù dànù torí bọ́mọdé bá ròyìn àṣàkáránú oyin mọ́mọ́ àdùn lérè tí mo tún gbé dé ìlú yìí kì í pọ́pọ́ ó lè ṣàgbàdéwé bárúgbó bá gbọ́ arúgbó àtàkébé ọlọ́mọge sọ̀dí bẹ̀bẹ̀rẹ̀ jẹ́ kájọjọ ẹ̀yin handsome bọ̀bọ̀ ẹ má wà ara ro ẹ má má dùn mí o. bàbá fi yín lẹ̀ báyìí kí n máa kọ́ lọ bóyá la máa parí ètò yìí. Ní parí ọ̀ orí máa ń gbénu wa ni nígbà tó wó ti wà ń bẹ̀. èmi náà ti rí bẹ́ẹ̀ àbí o. Ọlọ́run dé máa fún mi ṣe. àmì Ọlọ́run àmì. Jazzy T tábà wà kálé ní méjì á ti tó ọdún mélòó tẹ́ bẹ̀rẹ̀ pé òkè iṣẹ́ orin gangan mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti tó ọdún mélòó báyìí. mo lè sọ ní pàtó torí gẹ́gẹ́ bí mo ṣe sọ ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti ń bá bọ̀ mo bẹ̀rẹ̀ sí ń lu drum set I think as far back as 1995 but mo yẹ sọ tẹ́lẹ̀ nínú church ni mo bẹ̀rẹ̀ sí ń jáde díẹ̀díẹ̀ ìgbà tí àwọn parent mi rí pé òkè ọmọ yìí nífẹ̀ẹ́ láti máa ṣe nǹkan yìí so kàṣà máa fọ̀rọ̀ gùn tí mo bẹ̀rẹ̀ sí ń kọrin professionally that was far back as year 2008. Yes, but before 2008 I've been doing music but not kò ṣe pé fúnra ara mi pé mo ń kọrin bẹ́ẹ̀ni. láti ìgbà tẹ́sí wá ń kọrin ọ̀hún méjì àbí mélòó kan tẹ́ ti ṣe síta. bẹ́ẹ̀ ni o tí bá máa kà ní méjì mo ti ṣe bí mẹ́ta. ṣe lè dárúkọ wọn fáwọn ará ilé. mo ṣe appreciation 1 appreciation 2 mo dẹ̀ ṣe mixtape yẹn appreciation 1 and 2 orin tèmi fúnra mi compose fúnra mi ló wà ní appreciation 1 and 2 then ẹlẹ́kẹta ni mo ṣe mixtape torí àwọn èèyàn nífẹ̀ẹ́ bí mo ṣe máa ń kọrin wọn ní ó dẹ̀ máa da tá bá rí bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn so mo kúkú wá wọnú studio lọ mo kọ oríṣiríṣi tí ò ń ṣe orin tèmi àti tó jẹ́ orin tèmi mo ṣáà jọ gbogbo ẹ̀ pọ̀ so ìyẹn lẹ́lẹ́kẹta. irú orin tí kí ni a máa pè àwọn kan á ní àwọn nǹkan jùjú àwọn kan á ní àwọn nǹkan hip hop àwọn kan á ní àwọn nǹkan afro hip hop àbí nǹkan èwo ni a máa lẹ́yìn wa. Okay, kí tó máa bọ́ kí tó dá yín lóhùn I would want to give máa fún yàn kan ní credit torí tí ó bá séèyàn tó lànà àwa náà ò ní débi tá a délé ní fún irú orin tá à ń ṣe ẹni tí mo fẹ́ fún credit yẹn ni Mr. Solek àwọn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń ṣe style yẹn táwa náà rí gòkè style yìí ó dàbá àwọn èèyàn like ẹ̀ tó ń jó so first I want to give him shout out Mr. Solek respect style tèmi ń kọ afro jazz ju fuji ló ń jẹ́ afro jazz ju fuji afro yẹn ni hip hop tìgbàlódé yẹn ni afro jazz yẹn ni jazz tí mo ní mo nífẹ̀ẹ́ sí tí mo fẹ́ kó kúrò nínú eré mi then jù tó wà ń bẹ̀ ni jùjú fuji so afro jazz
Ju Fuji. Oh, Afro Jazz Ju Fuji. Oh, okay. Ṣé ti gbọ́ àwọn ará ilé? Afro Jazz Ju Fuji. Jazz yẹn ṣáàyè ń wà ń bẹ. Àwọn kan dẹ̀ ń bọ̀ lọ́nà. Afro Jazz Ju Fuji yẹn mo mú papọ̀. There's a single tó ń bọ̀ lọ́nà. So ẹ kú ojú lọ́nà. Òun lẹ ti rí gbọ́ yẹn ẹ̀yin ará ilé. Jásítì, láti ìgbà tẹ́ ti wá ń kọrin, ìjẹ́ ó ti ní ìpèníjà kan àbí méjì tẹ́ ti rí nínú iṣẹ́ orin tó jẹ́ pé ìjẹ́ látọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín ni àbí tẹ̀yin gangan rí nínú iṣẹ́ yìí tó jẹ́ pé ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn yín lọ́kàn pé bóyá tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ yìí bóyá ó lè máa ṣẹlẹ̀ àbí nǹkan bẹ́ẹ̀. A lè fẹ́ rú ẹ̀kọ́ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ even tí ò bá kí n ṣe orin because ó ní èdè kan táwọn onígẹ̀ẹ́sì máa ń sọ wọ́n á ní customers are always right. So mo máa ń jẹ́ kí yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ọkàn mi kan pé no matter what nǹkan tí àwọn olólùfẹ́ mi ò bá sọ olólùfẹ́ mi náà ni wọ́n tó bá láwọn kó àwọn ògbórin wa kí la fẹ́ ṣe so gbogbo nǹkan tó bá ṣe náà a máa fi ṣe kí ni a máa fi ṣòsùn a máa fi para àwọn challenges díẹ̀díẹ̀ máa ń wá ṣùgbọ́n òwe Yorùbá ní tá bá wo dídùn ẹ̀fọn a máa họra dé egun you know so but many a times táwọn nǹkan yẹn bá ṣẹlẹ̀ the passion tí mo ní fún music yẹn kò ń jẹ́ kí n ríro àkọ́rò àgbè tí sẹ́gbẹ̀ẹ́ kan life goes on music needs to be made so bó ṣe jẹ́ nìyẹn ma. Látìgbà tẹ́ ti wá ń ṣiṣẹ́ yìí ìjọ ti ní nǹkan bí nǹkan òwúrí kan tẹ́ ti rí gbà bóyá bíi látọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín àbí tó ti ṣẹlẹ̀ nínú ayé ẹ̀yin gangan fún ẹ̀yin tẹ́ rí pé bóyá ká ní mi ò ṣiṣẹ́ orin bóyá kíní lè má ṣẹlẹ̀ àbí. Ok tàbá ní ká máa kà ní méjì ilẹ̀ aṣù ilẹ̀ amọ́ látàrí iṣẹ́ orin tí mò ń ṣe yìí torí orin gangan kọ́ ni mo study ní school architecture ni mo study ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ orin yìí mo fọjọ́ kan kábàámọ̀ nítorí èrè tí mo ti rí ń bẹ̀ ó gùn láti bí dé Nàìjíríà ó gùn gan ni níbi tí mo dé lọ́jọ́ tòní iṣẹ́ orin yìí ló gbé mi débẹ̀ àwọn tó dẹ̀ tún jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi àwọn ọmọ band mi láti Nàìjíríà Ọlọ́run nípa oore ọ̀fẹ́ Ọlọ́run torí pé Ọlọ́run náà ló ń ràn yàn ṣe èèyàn ò lè dá ṣe Ọlọ́run tún fún mi lóore ọ̀fẹ́ láti gbé àwọn ọmọ band mi wá sílùú Amẹ́ríkà yìí iṣẹ́ orin yìí náà ni tí ò bá ń ṣiṣẹ́ orin kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà àìmọye àwọn olólùfẹ́ mi tó máa ń pè mí fún eré tá bá ti parí eré yìí mí máa ní iye báyìí ni mo fẹ́ san tá bá pa wọ́n ní gba chẹ́ẹ̀kì yìí o inú àwọn dùn orí wa wú gan-an àmọ́ ṣe irú yẹn àwọn ọmọ báńkì mi gbọ́ báyìí yẹn ti kọjá o ìyẹn owó àpò ni mo jẹ́ káwọn ọmọ gbà yẹn owó àpò ni pé kúṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere nìyẹn so bí mo ṣe sọ tẹ́lẹ̀ mo ò ní ìdí kankan láti regret iṣẹ́ yìí oríṣiríṣi nǹkan òwúrí ló ti ṣẹlẹ̀ nínú iṣẹ́ orin yìí tí mo travel as America ni mo ti meet ìyàwó mi l'Amẹ́ríkà yìí Ọlọ́run ni ò jẹ́ kí n bọ́ sí páńpẹ́ àwọn ọmọ Nàìjíríà jù láì mọ̀ pé ìyàwó mi wà bí so iṣẹ́ orin yìí náà ló gbé mi débì nípa pé mo tún ṣe ìyàwó Ọlọ́run tún lànà oríṣiríṣi nípa ṣègbéyàwó orin yìí náà ló ṣokùnfà gbogbo ẹ̀ so oríṣiríṣi nǹkan ìwúrí ti ṣẹlẹ̀ tí ó bá ń ṣe orin yìí tó gbé mi débì mo ní rẹ́yìn náà báyìí ẹ̀ nílè gbé wa sáfẹ́fẹ́ báyìí náà ẹni pé nǹkan òwúrí pọ̀ ńbẹ̀. nǹkan òwúrí pọ̀ ńbẹ̀ adúpẹ́ lọ́wọ́ Jásítì ìbáṣepọ̀ wo like àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti àwọn olórin bíi tiyín ní Maryland. Àjọṣepọ̀ tó wà láàrin wa ó dán mọ́ràn ó dán mọ́ràn because púpọ̀ nù wa tá wà ní Maryland yìí ibìkan náà ni gbogbo wa most wà ibìkan náà láti jọ wà ní Nàìjíríà most of us Surulere láti jọ wá so àti mọ́ra wa ká tó débì so àjọṣepọ̀ tó wà láàrin wa ó dán mọ́ràn bẹ́lẹ̀ bá ti lérè tó bá pè pé wá lọ ṣeré bá mo ti lérè ṣe ṣe pé lágbájá mo lè bá yín pè yàn báyìí so àjọṣepọ̀ yẹn ó dán mọ́ràn. Jásítì ṣé
ẹ máa ń lè tó bá pè yín ní iṣẹ́ ní bóyá bí ìlú mi ṣé ẹ máa lọ ṣiṣẹ́ ń bẹ̀ àbí Maryland wà yín bí nìkan náà ni ẹ ti máa ń ṣiṣẹ́? Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run kò síbi tá a ti lè lọ ṣiṣẹ́ tó bá ti lè sanwó àti travel màá lọ ṣe à ń lọ sí California à ń lọ sí Florida, Chicago, Atlanta, Houston, Texas, Dallas, Texas, Minnesota à ń lọ káàkiri kò síbi tí a lè lọ. The challenges ta kò máa ń ní ni pé lára àwọn olólùfẹ́ wa tó máa ń fẹ́ gbé wa out of state nígbà míì owó láti wọ ọkọ̀ òfurufú that's flight ticket ó máa ń pọ̀ ńgbà míì èmi dẹ̀ rèé kíṣẹ́ yẹn pé ni máa ń fẹ́ àwọn míì máa ní àdè fẹ́ kẹ́ wá ẹ̀yin nìkan ṣe dá wá kẹ́ wá àwọn tó máa bá yín play instrument ní ọ̀dọ̀ wa máa ní mo láwọn ọmọ band tó ń bá mi play kò dẹ̀ lè dàbí kò lè ojú mẹ́rin ojú ẹni kò lè dàbí so a máa ń lọ káàkiri àwọn míì dẹ̀ wà tàbá ń dágbára láti drive tàbí pé ẹni yìí olólùfẹ́ wa ní tòótọ́ ni kò dẹ̀ lè afford láti sanwó flight wa láàrin ara wa a máa gba minivan gba míì a máa just láti satisfy ẹni tó nífẹ̀ẹ́ wa yẹn a máa drive lọ but not every time tàbí ṣèyàn bí ẹ̀kan abẹ́ méjì ẹni ẹ̀ dẹ̀ jẹ́ ẹni tó wú ọkàn lọ́wọ́ wa lágbára Ọlọ́run nǹkan tó ń bọ̀ ní sánmà yìí ó máa le gan ni ó máa le ó dẹ̀ máa dùn gan ni a bẹ̀rẹ̀ sí í ṣe ní last year Jazzy's Summer Jam ni so Jazzy's Jersey Summer Jam. Kí nìyẹn? Okay so Jazzy tó wà ń bẹ ẹ lórúkọ tèmi. Orúkọ tiyẹn? So Jersey ni jersey táwọn tó máa ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tàbí basketball jersey tó máa ń wọ̀ yẹn then Summer Jam. So olúkálùkù àwọn ẹlòmíì jẹ́ Chelsea ló ń support ẹlòmíì Manchester United ẹlòmíì Arsenal àwọn ẹlòmíì ò dẹ̀ kí ń wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èyí tó máa ń fi ọwọ́ gbá basketball ni so èyí tó bá ti jẹ́ ìtẹ́yàn yàn láàyò láti máa wò club téèyàn bá nífẹ̀ẹ́ sí tó ń support lè jẹ́ sí wọn ló máa wọ̀ wá sí party yẹn so kò sí pé àwọn wọ bùbá àti ṣòkòtò àbí ìró àti àbí jean ẹ lè wọ jean kẹwọ so a ṣe ní last year ó dẹ̀ Ọlọ́run gba gbogbo ó dùn ó láàrin so ti yẹ yìí à ń gbé lọ sí next level ìyẹn máa tún tóbi a tún máa ní àwọn guest star appearance máa tún wà fún tọdún yìí so August dẹ̀ la máa ṣe lágbára Ọlọ́run. òun lẹgbọ́n yẹn ẹ̀yin ará ilé wọ́n ní Jazzy's Jersey Summer Jam so ẹ máa gbáradì ọ̀nà máa pariwo gan ó máa alẹ́ gan ó máa loud gan. bẹ́ẹ̀ ó máa loud gan. Jazzy wọ́n máa ń sọ nǹkan pé àwọn olórin ọkọ ọmọge ni wọ́n àwọn obìnrin máa ń ṣe báyìí. bẹ́ẹ̀ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀. pé àwọn gangan fúnra wọn jẹ̀kẹ̀rẹ́ wọ́n máa ń nífẹ̀ẹ́ obìnrin ẹ má jẹ́ sọ jù torí mọ́mì ń wò wá àti ń wò wá ní. so kí ni báwo ni ẹ̀yin ṣe máa ń fi àyè yẹn lẹ̀ tí kò fi ní bí àwọn olólùfẹ́ yín nú tẹ́ẹ̀dẹ̀ tún fi nípa tí ò dẹ̀ nípa yín gangan lára. First of all màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàwó tó fún mi ìyàwó tó understand nature iṣẹ́ tí mò ń ṣe ni tó dẹ̀ trust me 100% so but irú iṣẹ́ tá à ń ṣe yìí a lè fẹ́ rú ẹ̀ kù iṣẹ́ tá à ń ṣe yìí iṣẹ́ ayé ni kọ́lọ́ má jẹ́ àlùgbàdì ayé ni iṣẹ́ ayé ni kò dẹ̀ sí àlọ́ta àtọkùnrin àtobìnrin ṣùgbọ́n ṣe rí iṣẹ́ wa yìí àwọn obìnrin ló yẹ ká súnmọ́ jù fún iṣẹ́ yìí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bọ́kùnrin bá fẹ́ ṣe patí lè ní ìsìn ìyàwó ló máa plan yẹn eléré tí ìyàwó bá ti ní dádì wa eléré báyìí ní kẹgbà wọn níyì tí dádì wa bá ní eléré báyìí mo fẹ́ tí mọ́mì wa bá ní àwọn ò gbà eléré tí mọ́mì wa bá sọ ni dádì máa tẹ̀lé so àwọn obìnrin jẹ́ èèyàn tí a lè yọ wọ́n kúrò nínú iṣẹ́ orin yìí nípa torí stage obìnrin tó bá súnmọ́ mi lórí stage tó bá ná mi lówó èmi náà súnmọ́ owó ọwọ́ ẹ̀ lèmi fẹ́ gbà
lẹ́yìn tá a bá dẹ̀ ti parí show kò kárí àlùwàlá ni olúkálùkù máa lọ lé ẹ̀ ní kò ju bẹ́ẹ̀ lọ ọjọ́ mi ọjọ́ rẹ̀ tá a bá tún pàdé lórí stage àwọn àtún ná mi lówó màá tún súnmọ́ màá tún kí wọn owó yẹn ló ṣàṣepọ̀ kò tẹ́ ṣe nílùú táwa yìí léèyàn ti ẹ̀ mọ oyè máìlì léèyàn ogún kéèyàn tó débi kò ṣe dúró nílùú yìí. ọlọ́run adé máa ṣàánú àní ṣe owó pa lágbára Ọlọ́run. Jesse, ìjẹ́ ó wá ní èèyàn kan tàbí méjì tí ẹ̀ ń wò lọ́ọ̀kan pé ó wù mí o kí n dàbí ẹni yìí o tí bá rí ẹni yìí ìgbésẹ̀ gbogbo ìṣe ẹ̀ ó máa ń wù mí ó dẹ̀ wù mí náà kémi náà dàbí ẹ̀. tọ́dẹ̀ jẹ́ olórin. tí n bá máa sọ màá ní King Sunny Adé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn torí irú wọn ṣọ̀wọ́n bàbá is like 74 years wọ́n dẹ̀ ṣe ń ta pọ́npọ́n káàkiri so irú oore ọ̀fẹ́ yẹn lèmi náà tọrọ lọ́wọ́ Ọlọ́run ọmọdé sì ni mí mo ti tó bí kankan lẹ́gbẹ̀ẹ́ King Sunny Adé so èmi náà fẹ́ kó jẹ́ pé tí bá máa pé 70 kí èmi náà sì máa fò kiri kì í sì máa ta pọ́npọ́n kiri bíi bàbá and bàbá jẹ́ èèyàn kan tó ti travel káàkiri táwọn funfun yọba níta ló ní highest nomination fún Grammy Award ní Nàìjíríà Sunny Adé kò tí bàbá ò tí gbà rí ṣùgbọ́n fún Grammy ó ti pé bàbá bí ẹ̀mẹ́ta sí bí ẹ̀mẹ́rin so kò dẹ̀ sí nǹkan wúrí tó ju bẹ́ẹ̀ yẹn lọ táwọn òyìnbó bá rí wọn ò gbọ́ nǹkan tó ń kọ ṣùgbọ́n gbogbo ìlú tó ń lù àti bó ṣe ń jó yẹn ó ń dùn mọ́ wọn so oore ọ̀fẹ́ yẹn lèmi náà tọrọ fún so King Sunny Adé jẹ́ nǹkan tí mò ń look up to for his type of grace. Jesse, ẹ ń sọ lọ lẹ́ẹ̀kan ẹ ní àwọn báǹdì yín pé ẹ kó wọn wá láti Nàìjíríà kí lẹ ṣe yíyan ṣe o. ṣàwọn pé àkọọ́lẹ̀ ti dúró kò dẹ̀ lè tàsé ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ èèyàn ló máa rán so gbogbo ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ Samuel ọmọ Ẹkúndayọ̀ Mr. Jojo orúkọ yẹn lè gan Jojo yẹn aláṣẹ Samek Entertainment ni Ọlọ́run ń lò láti bá mi kó àwọn báńdì mi wá sí Amẹ́ríkà kò dẹ́ ṣe mí nìkan kò ṣe báńdì mi nìkan wọ́n ti kó so many people wá oríṣiríṣi olórin tí mo fẹ́ máa dárúkọ wọn ṣùgbọ́n credit to him for helping me bring in my band members. Jesse, yes ma'am. ọdún 5 sísìn ibo ni Jesse ti ń ríra wọn. ọdún 5 sísìn ibi tí gíga náà mo ti fẹ́ ríra mi Bible ní ká má ṣe ṣàníyàn ọ̀la ṣàníyàn rẹ̀ àwa kò máa sapá wa ibi tí orí bá ń gbé wa rè bí dáadáa kọ́lọ́n jẹ́ kẹsẹ̀ wá sìn wá débẹ̀ níbi tí ò bá dẹ̀ dá Ọlọ́run má jẹ́ kẹsẹ̀ wá sìn wá débẹ̀ so ibi tá bá ti bára wa gíga náà là ń bọ́jọ́ agbára Ọlọ́run in 5 years time ibi gíga náà ni mo gbàdúrà Ọlọ́run gbé mi sí. àmín Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Jesse, ìjọ wa ní ọ̀rọ̀ ìyànjú kan àbí kejì tẹ́ fẹ́ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn yín. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìyànjú tí màá fún wọn ni wípé àwọn olóyìnbó ní things worth doing at all is worth doing well so foundation dem matter my advice wọn pé whatever foundation tó fẹ́ build on kó jẹ́ kó solid òun ta guitar ni o òun play keyboard ni òun kọrin ni o make sure you do it right torí téèyàn bá ṣe dáadáa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ by the time tó bá máa fi ga kò ní lè then ìwà ìrẹ̀lẹ̀ ìwà tútù humility ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì ìtẹríba fún àwọn èèyàn téèyàn bá ń wájú so that èèyàn á lè ṣe kí ni èèyàn á lè rọ́nà lọ so ìmọ̀ràn mi fáwọn tó ṣe ń bọ̀ nìyẹn kọ́ ní ìtẹríba fáwọn tó bá wájú kọ́ tó dẹ̀ bá tọ́wọ́ wọn ṣe kọ́ ṣe dáadáa. ẹ̀yin aráalé òun lẹ ti rí gbọ́ lẹ́nu Jesse tí ìyẹn wọ́n sọ oríṣiríṣi mi dẹ̀ jẹ́rìí pé bó jẹ́ ìkan àbí méjì èyí náà ti rí múnú gbogbo nǹkan tó sọ yìí wọ́n sọ nípa àwọn tó ń bọ̀ lẹ́yìn pé báyìí ni kẹ́ ṣe máa ṣe mo dẹ̀ jẹ́rìí pé gbogbo wa náà
a ti rí kan àbí ẹ̀kọ́ kan àbí méjì a ti rí mú nínú ọ̀rọ̀ tó sọ yìí. Jásítì ẹ ṣé gan. ọ̀tọ̀ pé Ẹ àìdúpẹ́ ṣé rẹ ni. gan. Bó tilẹ̀ jẹ́ pé a lé yín ẹ wo ṣùgbọ́n a yìí máa dúpẹ́ náà nítorí ó yàtọ̀ sí pé àbá ṣe ń lé yín yẹn pé àẹjọ́ ẹ wá sórí ètò yìí o ẹ wá padà dá wa lóhùn náà ṣùgbọ́n ẹ fi ṣe pé òpè ni ní ṣọlá ẹ dẹ̀ dá wa lóhùn a dúpẹ́. Thank you so much. Ẹ ṣé gan. You're welcome ma. Jesse mo mọ̀ pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí àwọn olólùfẹ́ yín pọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà láláwọ̀ funfun láláwọ̀ ẹ má jẹ ajá ó ti pọ̀ jù. àwọn wà kẹ́ bá wa sọ fún àwọn olólùfẹ́ yín kó máa nípa ètò Opsy Imagery TV nípa ètò ìgbàlódé. Ok, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn òdì ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ lọ máa wo ètò ìgbàlódé o. Ètò yìí gbàǹkangbì ni ẹ ní láti máa wò látọwọ́ Opsy Imagery TV. Ẹ lọ sórí YouTube kẹ lọ wò, tẹ bá dẹ̀ ṣe ń wò ẹ má kọ̀wé lásán, ẹ subscribe kẹ tẹ bọ́tìnì yẹn báyìí kó dún pam. Ètò ni olóyin mọ́mọ́ ètò ìgbàlódé. Watch it. Ètò lètò ìgbàlódé o látọwọ́ Opsy Imagery TV. Ẹ máa wò ó, ètò tó dá, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò ìgbàlódé o látọwọ́ Opsy Imagery TV. Ẹ máa wò ó. Ẹ̀yin ará lé òun lẹ ti rí gbọ́ lẹ́nu olólùfẹ́ yín Jásítì yẹn. Kí ló tún wá kù? Kí lẹ tún fẹ́ gbọ́? Òun náà lẹ ti gbọ́ yẹn. Ètò yìí ẹ máa bá wa wò. Kéde máa subscribe sí ní gbogbo ìgbà. Tá bá ti ń gbé àwọn olólùfẹ́ yín, àwọn ẹni tẹ́ fẹ́, àwọn ẹni tó máa wù yín kẹ́ máa rí. Tá bá ti ń gbé wọn wá, ẹ máa subscribe kéde máa like button yẹn. Ẹ ṣé gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ wa, àwọn bíi Tarmac Lounge, Samek Entertainment àti Curve Sport Cave. Ẹ ṣé gan-an, a máa rí yín pa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́ kí ètò ìní, ètò ìgbàlódé ìní, ẹ tún jẹ́ kó ṣeé ṣe. Ẹ̀yin ará ilé, àwa lẹ máa rí, ẹ̀yin la máa bá. Ẹ má gbàgbé láti máa wo ètò yìí ní gbogbo ìgbà tá bá ti ń gbé àwọn olólùfẹ́ yín wá. Ó dìgbà o. Bye.